Ozor Ali lorúkọ mi. Ọmọ ọdún 24 ni mí. Ìpínlẹ̀ Edo lágbègbè Uromi ni mo ti wá. Iṣẹ́ abánikọ́lé building engineering ni mò ń ṣe. Ọ̀dọ̀ mọ̀lẹ́bí mi ni mo ti kọ́ṣẹ́ kọ́lékọ́lé. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi yìí, Sheriff, ló mú mi mọ ọkùnrin babaláwo yìí, ìyẹn Olúwo Mandela. Òun ló wá bá mi pé tí mo bá fẹ́ kí iṣẹ́ mi túbọ̀ gbèrú sí i, kí gbogbo nǹkan sì máa lọ déédé fún mi, kí n ṣe àjò sí i. Nígbà tó yá ló sọ fún mi pé mílíọ̀nù 2 ni babaláwo yìí fẹ́ gbà. Mo ní irọ́ ni o, jìbìtì ni wọ́n fẹ́ lù wá yẹn o. Mo ní ṣé kìí ṣe àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára ṣá? Ó ní rárá. Mo béèrè pé kí làwọn nǹkan tí wọ́n fẹ́ lò gan tówó náà fi pọ̀ tó bẹ́ẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí í kà á. Ó ní wọ́n máa lo màálùú kan, wọ́n máa nílò àgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní gbogbo eléyìí ò tó mílíọ̀nù 2. Mo ní kò ju 1,000 lọ. Mo ní 500,000 700,000 lèmi ní lọ́wọ́ o. Ó sì sọ fún mi pé babaláwo yẹn ti gbà. Nígbà tí mo wá owó náà, mo tiransifá ẹ̀ fún un. Wọ́n sì kó fún babaláwo yẹn. Nígbà tó dínú oṣù kìíní, mo lọ sọ́dọ̀ babaláwo yìí. Ó lóun máa ṣe àdúrà pàtàkì àti àjò kan fún mi. Ó dẹ̀ ṣe é. Lọ́jọ́ kejì, mi ò rí àmì ìlọsíwájú kan. Kàkà bẹ́ẹ̀, níṣe làwọn èèyàn tún ń bẹnu àtẹ́lu iṣẹ́ mi tí mo sì ń gbọ́ ẹ̀sùn lọ́tùn lósì. Mo ní irú kí wá leléyìí? Ó tún kó àwọn oògùn tó wà nínú ike méjì yìí fún mi. Ó ní kí n máa fi ọ̀kan wẹ̀, kí n máa tọ́ ìkejìlá. Ó ní kíákíá ni bísínẹ́sì mi máa búgbàmù tí màá kan owó rẹpẹtẹ. Kò fìgbà kankan sọ fún mi pé ẹ̀yà ara èèyàn wà nínú nǹkan tí wọ́n lò fi ṣe àjò náà o. Mi ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀ torí òun àti ọ̀rẹ́ mi yìí ni wọ́n jọ ń dá tí wọ́n jọ ń gbé. Gbogbo nǹkan tèmi fọkàn sí kò ju ọ̀rọ̀ màálùú lọ. Gbogbo nǹkan tó ní kí n ṣe ni mo ṣe, ṣùgbọ́n owó kankan kò dé. Ibẹ̀ lèmi ti yarí fún ọ̀rẹ́ mi pé màá gba owó mi padà. Nígbà tí mò ń yọ lẹ́nu tí omi ò jẹ́ kó sí mi, ó ní kí n máa bọ̀ ní Ifọ̀ tí Olúwo Mandela wà. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ ti di ti ọlọ́pàá nígbà yẹn, pé àwọn ọlọ́pàá ti mú òun àti Olúwo Mandela fún ẹ̀sùn ìfèèyàn ṣètùtù. Ìgbà tẹ́mi náà dé ni wọ́n mú mi pẹ̀lú. Ohun tí mò ń rawọ́ ẹ̀bẹ̀ rẹ̀ síjọba ni kí wọ́n foríjì mí torí èmi ò mọ̀ nípa èèyàn tí wọ́n lò fi ṣe ètùtù rárá o. Babaláwo kò sọ fún mi látilẹ̀ o.